ó lè ṣe rí balabala kó má fi jíjó àpàlà. ṣé bíbí tí a bá ti fẹ́ èèyàn lèèyàn ti dárin. ẹni bí ọpọlọ ẹni tí ìfẹ́fẹ́. ìjìrẹ́ ara àsokùn ẹ̀dùn jọ bí ẹ̀dùn agbórí igi réferéfe àwọn ẹnu kò gbórí igi mọ́nìtì inú ilé ni wọ́n ń gbé inú fúláàtì ẹnu wọn lè máa bá lórí igi. ẹkún ayọ̀ lò. ẹbí ilẹ̀ ẹjẹ́ kó sùn ojoojúmọ́ lẹ́kún àlábòsí máa ń sún lọ sí Yorùbá. 500,000 naira just like that after ìtẹ̀gbà. tó bá rí rọ burúkú tí mo pa mọ́ra mo ní kàn sọ pé mo ní apprentice. oríire tẹ́ ẹ gbà lé ní abáyé kalẹ̀ ajọ́ kì í ṣíkò rẹ̀ ewúrẹ́ oríire kò ní ṣíkò rẹ̀ ayé. òpònú òṣì wo bó ṣe rí amukú mẹ́kọ̀ọ́ bóyá gùn. ìfẹ́ owó lọ́hùn ṣùgbọ́n Ọlọ́run ní ká sọ̀rọ̀ ká sì bá bẹ́ẹ̀ àwọn èèyàn wọn ni èèyàn Ọlọ́run ni ọ. ẹ̀mí Ọlọ́run ló rán mi níṣẹ́ sí yín. If you eat food, don't talk, be happy. téèyàn méjì bá ti láìka ara wọn tó ti nífẹ̀ẹ́ ara wọn tó jẹ́ pé lọ́ọ̀bù bẹ́ẹ̀ ti jáde ní ìjọ méjèèjì kí ló tó kù. mo yẹ kó sí pápẹ́ wọn nìyẹn.